Hello, Malians. Ṣé bá ọmọ Jésù ni wọ? Fẹsẹ̀ kò tẹ̀sùn mọ́lẹ̀. Fẹsẹ̀ náà. Máa yé lọ. Ó ga o, ìgbádùn ni ní rẹpẹtẹ. Sáwa náà lè jọ ìbò ṣe wà ẹ̀. A lè jọ ìyẹn kájọ máa dẹ́ sí kínní eléléèbódé nǹkan yìí. Pardon? You can't join me. Àwọn oníjọ́ èyí tí ló ń ṣẹlẹ̀. Landlady lẹ́yìn. Landlady ò pé kó náà mọ ẹjọ́ ẹgbẹ́ gbogbo kínní àwọn èèbó nǹkan. Ńlọ lèmi. Mo ń jèrè àwọn ọmọ mi ni. Àjọjèrè wọn náà ni. Lọ́ra o. I'm in-law. I'm happy for my son. Bó ṣe jẹ́ gan nìyẹn. Mo ń jèrè àwọn ọmọ mi ni. Kájọjèrè wọn náà ni. Pardon? Ẹ fẹ́ jèrè àwọn ọmọ mi. Bẹ́ẹ̀ ni kájọjèrè wọn ni. No problem. No problem. Gbogbo ní bá ti sọ ní ìṣe yóò máa múlẹ̀. Kódò ti dàsẹ́. Ní bá ti sọ ilẹ̀ ti ó ti dàsẹ́. No problem. No problem. Àìjú. Nígbà tó jẹ́ pé gbogbo tí bá ti sọ ní ìṣe ààrẹ ti gùn. Ẹ lajú. Will you marry me?